gbajúgbajà ni kẹ máa wò. Mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò látọwọ́ Ọláwálé ni kẹ máa wò ọmọ má gbàgbé ọlá ni kẹ máa. Ẹ kú dédé òyìnbó, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ètò wa ètò yín gbajúgbajà. Ètò tí ń ṣàfihàn àwọn tó ti ṣiṣẹ́ lámìláaka lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò pẹ̀ pẹ̀lú ilé gbajúgbajà lẹ́yìn ìyẹn ìgbà tó bá ti káàárẹ̀ lẹ́nu iṣẹ́ tọ̀yàn láàyò a sì lè gbé wá sórí ètò yìí. Dédé wòyí náà ní níjẹ̀jọ tá a wà lórí ètò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá tẹ́ fi dátà yín lẹ̀ láti fi wo ètò gbajúgbajà. Èmi mọ̀ pé àbùdíńtolókun àbùdíńtọlọ́sà ọlọ́run ọba elédùmarè yóò bù dí àpò gbogbo wa. Táwa ń gbajúgbajà wa lónìí. Ìwọ ńlá lè jà wá fún gbé lónìí. Gbajúgbajà wa lónìí. Onírú tẹ́ bá ń gbọ́ tí àwọn olórin àwọn ìjọ kan sọ pé orin kan wà tí ń pè ní onírúurú. Irú ẹ̀ ni àlejò wa lónìí. Ṣùgbọ́n èmi kọ́ ní ṣàfihàn wọn. Àlejò wa ni ó ṣàfihàn ara wọn. Àlejò wa ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n wà. Orúkọ tèmi ni Adéwálé Làwálì aka ọmọ Òbáyanjà. Adéwálé Làwálì aka ọmọ Òbáyanjà. A ti wá mọ rí ni àbí pé iṣẹ́ wo lọmọ Òbáyanjà ń ṣe gangan ná. Ẹ ọ̀rọ̀ pọ̀ ń bí iṣẹ́ láwàá ṣe. Mo ti sọ ẹ̀yìn àlejò wa. Ẹ̀yìn ara létí ẹ̀mọ̀ tí mo sọ fún yín. Mo ní lónìí tẹ̀ bá ń gbọ́ onírúurú. Ẹ gbọ́ orin rìn lẹ́nu àlejò wa. Àlejò wa. Iṣẹ́ pọ̀ táwa ń ṣe. Ṣùgbọ́n iṣẹ́ táwọn èèyàn mọ̀ mí mọ́. Orúkọ ọsẹ tí wọn fi ń pè mí ni Babin Samuel. Babin Samuel. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá mọ ọmọ Òbáyanjà wọn mọ̀ pé iṣẹ́ pọ̀ lábẹ́ Babin Samuel àti kí ọmọ ènìyàn kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n ní gbogbo ẹni tó bá mọ ọmọ Òbáyanjà yóò ti mọ̀ pé àtijọ́ ọmọ ènìyàn kì í ṣiṣẹ́ kékeré. Ẹja kọ́kọ́ mu látòrí iṣẹ́ Babin Samuel táwọn èèyàn mọ̀ dáadáa. Tó pé èmi ò fi múra mi rántí àwọn ọmọ Nípa iṣẹ́ Babin Samuel ṣe ilé ọlá sọ ìta ayé ni ní kúkúrú ẹ wà á mú mọ́ iṣẹ́ bábà. Iṣẹ́ bábà ó jẹ́ tó wu ọlọ́run fúnra rẹ̀ torí àwọn òbí tí wọ́n bí èmi kò wù wọ́n kí mi ṣiṣẹ́ bábà. Iṣẹ́ mẹ́kọ́ máa ń ṣe ni wọ́n fi mí sí. Ṣùgbọ́n ẹlẹ́dà lọ́rọ̀ mọ iṣẹ́ bábà fún ara mi ni mo gba iṣẹ́ yìí ọ̀nà mi ni. Lẹ bá jura yín bí iṣẹ́ lẹ́yìn ìbọn lẹ̀wá sẹ́ sọ fáwọn òbí pé à ń ṣiṣẹ́ kan ní ìjọ ohun pẹ̀lú iṣẹ́. Bàbá ń wo ọmọ báyà àbẹ̀rí kọ́dà gbé èèyàn líle kan ní ọmọ ọba ẹja náà ọ̀rọ̀ tí ń sọ ẹ̀. Pé nígbà tó bí bá ní ọyá ọmọ yìí iṣẹ́ tó ṣeré tó wá ní n ò ṣe yan ọwọ́ àfira rẹ̀ ibi iṣẹ́ mi ọwọ́ àṣẹ sọ láwọn òbí pé tọ̀ èmi ti fọ́ bí iṣẹ́ tó ríyàn fún mi o. Iṣẹ́ bàbà iṣẹ́ bàbà. Ẹni tó bá ṣiṣẹ́ fún bí ogún ọdún ẹ̀yìn ara lẹ́sẹ̀ ń lò yóò ti ní àwọn ìdojúkọ oríṣiríṣi tí a ti dojúkọ. Ǹjẹ́ mi sọ fún wa nínú àwọn ìdojúkọ tẹ́ ti dojúkọ lẹ́nu iṣẹ́ díẹ̀ nínú rẹ̀. Olóòtú ètò àdúpẹ́ fọlọ́run iṣẹ́ bábà nílùú ògbómọṣọ́ ajé ọ̀kan pàtàkì ṣùgbọ́n lára iṣẹ́ bábà yìí nǹkan kan bẹ tá a gbé dání lẹ́nu rẹ̀ bógbómọṣọ́ ti tóbi tó jẹ́ bá fẹ́ tọ́ kílípà ṣe ni ẹ fẹ́ rí bí akílípà ni ọmọ Òbáyanjà nìkan ní ṣe nígbà náà. Ṣùgbọ́n láti ara wa náà láti bí ọmọ tó gbà àwọn tí tún ṣe ní ìsìn ìbáyọ̀ wọ́n jáde láti ara wa ni. Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí a dúpẹ́ fọlọ́run a dojúkọ oríṣiríṣi ìṣòro ṣùgbọ́n tọ́lọ́run bá ti lọ́wọ́ sí ọlọ́run padà gbádùá wa lẹ́nu iṣẹ́ yẹn bó lè bá àwọn èèyàn ọ̀gbà fọlọ́run lọ́ gbádùá. Ìgbàgbọ́ wọn ni pé iṣẹ́ bábà èlò wọn ń ṣe èlò wọn rí bẹ́ẹ̀ èlò wọn rí bẹ́ẹ̀ ṣùgbọ́n màmá tó bí mẹ́nu ní máa sọ̀rọ̀ kan ẹni tí ọba ti ga wọn lẹ́sẹ̀ rẹ̀ ó ti ní ọ̀wá gbọ́dọ̀ wọn táwọn èèyàn ń sọ bí ò ṣe pé kéèyàn kọjú mọ́ ibi tí ń bá ń ṣe kí ni tí ń bá ń lọ ìyá mi tó yé mi pé kò síbi téèyàn lọ téèyàn dédé àfẹ́ni ọba sáré nìkan ló lè ṣubú ṣùgbọ́n tọ́ ọba sáré téèyàn jókòó kalẹ̀ kó ní àwọn ti rẹ̀ mẹ́ téèyàn bá ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ìyá mi léyìn ó débi téèyàn lọ. Ṣé ẹ wá rí nínú ọ̀rọ̀ tẹ̀sán ni mo fi ń wò pé ẹ mọ̀ pé iṣẹ́ bábà náà ìgbà míì wà bí kẹ́nìkan ní gáláàsì mo fẹ́ ṣe o lẹ bá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bóyá kí bàbá ṣèṣì gbọ̀n lọ́ba dé gáláàsì kó mẹ́ lọ́ba sọ́ di style mi ṣé irú èyí náà ṣe bí ìdojúkọ tàbí irú ẹni bá ní sẹ́yìn pé o lè sọ pé ní ti mo ní ẹ bá ń ṣe kọ́ yìí ní ọ̀bà lọ́hùn òní sanwó ṣé kìí ṣe ìdojúkọ bá. Ṣé rí ìdojúkọ lẹ́nu iṣẹ́ bábà pọ̀ mo ti ń báyàn ṣe ń lọ tó kúlẹ̀
ṣùgbọ́n a lè sọ pé iye orun tá a lè fi kọ́ọ̀yàn ní yọ ní iṣẹ́ bábà ní oríka ọ̀dọ́gba ọ̀pọ̀lọ olúkúlùkù wà flẹ́síìbù ju ara wọn lọ ọmọ mi mẹ́tọ́ jẹ́ pé tó bá kọ́ iṣẹ́ bábà ẹ̀jẹ̀ ń gbé báyìí mo ní àbúrò kan bíríkìlà níṣẹ́ rẹ̀ ṣùgbọ́n tó ti pé ń bí ọ̀dọ̀ mi ń fojú ṣiṣẹ́ mo kàn rí pé mo náà bá mi kan lẹ́nu iṣẹ́ bábà kò sí ohun tí ò léde a sì ti gba ọmọ iṣẹ́ tó lo bí ọdún mẹ́rin lọ́dọ̀ wa ọdún fẹ́rẹ̀ láwọn tí ó sì ti mọ nǹkan láwọn èèyàn kàn máa lóhun sẹ́nu òun fẹ́ràn tiẹ̀ ìkan náà ló náà ń ṣe ọ̀pọ̀ náà kọ́ sẹ́nu àbí mú ìwá lòun jẹ́nu ọya lọ mú ìwá mú lè wá ohun tí wọ́n sọ ní ìsinmi pé a lè sọ gbòdékè ìgbà téèyàn fi lè kọ ìṣẹ̀bá ó ní ọ̀sọ̀ bí ọpọlọ ẹni tí wọ́n ọ̀sẹ̀ bá ṣe gbé wọ́n sí èmi ó sì ní láti mọ iye ọjọ́ tó lè lò ní ìlú náà tó dà ṣe wá rí pé tá a bá wọnú ayé nìṣẹ́ rí pé ọ̀wọ́n àwọn ọ̀dọ́ wa á yọ lẹ gẹ́gẹ́ bí gómìnà wa ṣe àbẹ́yìn bí ààrẹ wa ṣe sọ nígbà mí tó ní àwọn ọ̀dọ́ nàìjíríà ọ̀ọ̀kan wọn yọ lẹ wọn sì sọ nbẹ àwọn kan náà ṣe ń bẹ tó jẹ pé wọn yọ bẹ gbòó ní ìsìn tí wọn tó pé wọn kàn lápá wọn lè gun fún ìfẹ́ ti ṣiṣẹ́ ìmọ̀ràn ilẹ̀ ní fún gbogbo àwọn ọ̀dọ́ tí bẹ́ẹ̀ àti òṣìṣẹ́ kọ̀ọ̀kan torí ẹni tó wà tí ò ṣiṣẹ́ ọ̀sán tí wọ́n mọ̀ bí ju kó o bi sáyé kọ́ wáyé asán ọ̀lọ́ lásán lọ ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ ṣẹ́rí kéèyàn mọ̀ pé bẹ́ẹ̀ bímọ dàgbà dé ní àdàgbà kọ́ làwọn ní ṣíṣo ní èso ẹlòmíín máa dàgbà kọ́ṣẹ́ tí sì máa dé èèyàn lẹ́nu iṣẹ́ mo rọ̀ wọ́n kóńkálukú wà kan sí ẹ ti ń kọ́ bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ò ṣe èmi náà ò ṣe kíni èmi náà ò ṣe irú wọn wà máa káwọ́ sókè wọn mọ̀ ẹ̀ sàálẹ̀ bàbá ò ẹ bá wa mú ẹ tẹ̀lé mọ́lẹ̀ ẹ̀ kọjá tòótọ́ àdéṣe ká mọ̀ ìlú wọn torí tí ọ̀bá sí ìlú wọn kò sáwà àwa náà ni wọn bá wọn fún ní ẹni kọ̀ọ̀kan tá a bá wa ń gbòòrò bàbá tí ọ̀bá ti sí tálíkà kò sí lówó tí ọba sẹni ọdá kò sẹni tí ọdá irú wọn náà gbọdọ wà ṣùgbọ́n ìwọ tó lápá tó lè ṣiṣẹ́ ìmọ̀ràn ìwọ ọ̀dọ́ gbìyànjú kò ṣe iṣẹ́ torí òní kọ́ torí ọ̀la ni. ọmọ ọba ìyàgà adéwálé làwọn àti gbogbo èèyàn mọ̀ sí ọmọ ọba ìyàgà mo rò pé ìbéèrè kan mọ ọjà gbogbo nínú àwọn èèyàn tí ń wò wá lé pé olóòtú ò sì béèrè kinní báyìí báyìí lọ́wọ́ ọmọ ọba ìyàgà àwọn kan rọra tẹ̀wá láago nígbà tẹ ara dákẹ́lẹ̀ kan wọ́n ní ẹ̀tún máa ń ṣe rental service pé ẹ ní àwọn tapo ní àwọn tẹ́ǹtì oríṣiríṣi àga wọ́n ní wọn náà ní sọ ọkàn tẹ ẹ kó gbogbo ẹ sì tọ lọ ṣalálu ẹ sì wá mẹnu bàbá láti ìbàdàn ẹ sọ ara tá à ń sọ ni o a ní kéèyàn tó lè di gbajúgbajà èèyàn ní láti ṣiṣẹ takuntakun ẹ wo àlejò wa lónìí ọgá bábẹ́sà lómi ó tún wá mú mọ rental service wọn ṣọ̀bọ̀ mú tí tó àṣírí wọn fún gbogbo ẹ̀yìn tẹ́wọ́ wà káàkiri àgbálá ayé wọn tún ní rental service ọmọ ọba àyẹ̀dà rental service ẹ wàá bá wa sọ pẹ́ẹ́pẹ́ ẹ bá wa sọ díẹ̀ pẹ́ ìyọ̀n náà. ṣe nípasẹ̀ rental service èmi jókòó ni kí ni tí èèyàn lè jẹ tí ó jẹ gẹ́gẹ́ bí àjẹmọ́nú orí bí a bá kí ẹ̀ ṣe àwọn òṣìṣẹ́ ìjọba àwọn kan bẹ dájọ́ lọ sí iléèwé àwọn òṣìṣẹ́ ìjọba nígbà tí wọ́n bá dàgbà wọ́n fẹ̀yìn tí ó ní àjẹmọ́nú tí ìjọba ọ̀ṣẹ́ kẹ́ni tí ó san fún wọn a wá rí pé àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá bàbá wa àwọn mọ̀mọ́ mọ̀mọ́ wa tí ìjọba bá ti fún wọn ní owó àjẹmọ́nú yìí iṣẹ́ ìṣẹ́ àwa rí pé iṣẹ́ rẹ́ntà sì jẹ́ iṣẹ́ tó lọ́jẹ́ pé àárẹ̀ bíi lé méjì bí àga méjìlá wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn kò mọ kọ̀kọ́ mọ wá ó ń fi rí dọ́ọ̀mù. ẹ wo bí ọpẹ ni fọlọ adúpẹ lọ torí kì í ṣe mímọ àṣẹ kì í ṣe agbára iṣẹ rẹ́ntà
nílùú ògbómọ̀ṣọ́ lónìí kò sí bí wọ́n ṣe kalẹ́ńdàsì wọ́n kà wá mọ́ wọn ṣùgbọ́n àwa kọ́ bàbá ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ jẹ́ tó padà síbi iṣẹ́ bábí sàmì ojú sí ṣe pé èmi náà ní ìsìn o mo tiẹ̀ wá mọ́ wo báwọn kan ṣe máa ń gbérun èmi náà wá mọ̀ rí mo bá lọ sí ṣọ́ọ̀bù kan mo bá ń ṣe wọn ṣé ó ní ẹgbẹ́ kan tó pé yan ọ̀kan darapọ̀ mọ́ ni o àbí bàbá ti mọ̀ ká mọ̀ ṣiṣẹ́ lọ ká máa pa wá pò ní. Ẹ iṣẹ́ bábà yìí ṣiṣẹ́ bí èèyàn máa ń mọ̀ tẹ́ ẹ bá fẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ èèyàn díwò rè ẹni tí ọ̀gá kọ́ṣẹ́ bábà tó bá lòun ó ṣe bábà yóò sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn díwò rè. Nígbà wà fún àwọn àdúpẹ́ lọ́dọ̀ yín ẹ wà bá wa sọ àdírẹ́sì iléeṣẹ́ yín àti fóònù àdírẹ́sì yẹn kọ́kọ́ sọ ẹ wà sọ fóònù nọmba yín torí fóònù nọmba wọn kọjá lójúmọ́ ẹ̀yin aráalé ẹ tẹ́tí kẹ gbọ́ fóònù nọmba wọn yóò ask ǹjẹ́ wọn kọjá lórí mọ́màwó rẹ̀ yín tẹ́lẹ̀ rí pé tẹ́tí lè pè wọ́n gbà tí ìgbàkúgbà tẹ bá nílò wọn ẹ sọ àdírẹ́sì iléeṣẹ́ yín fún wa. Adéwálé ọmọ ọba bẹ́ẹ̀ ni ọmọ báyìí àdẹ́ta service a wà ní òṣùpá ilẹ̀kọ́ ní ilé baálé òṣùpá gangan látẹ̀lé sí. Ilé baálé òṣùpá ẹ wá sọ nọ́mbà yẹn fún gbogbo àwọn tí wọ́n. Nọ́mbà tèmi 08080383829474719. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nílò pọ́yẹ láyẹyẹ kan tẹ́ ẹ fẹ́ ṣe ni o òkú àgbà ni o ìyàwó ni o fírídọ́ọ̀mù ni o tẹ́ bá sáà ti ní onírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ṣe ẹ kàn sí ọmọ báyìí lórí fóònù nọmba wọn tí ń kọjá lójú móhùnmáwòrán yìí ẹ kò wọ́n gerere àwọn gẹ́gẹ́ wọn ó gbé ẹgba tẹ́ǹtì lọ́dọ̀ wọn ẹgba chair ẹgba table. Drọ́ọ̀mù tá a fi máa kó nǹkan tún ti máa ń bá kó nǹkan sí tí ó fi tutù dáadáa tí ó ṣe kùkùn tutù hàn ìró èèyàn náà bẹ lọ́dọ̀ wọn ẹ pè wọ́n wọ́n dà yín lóhùn. Tẹ́ ẹ bá sì wá fẹ́ ṣeun mo yẹ fẹ́ soríṣiríṣi àwọn style ni gálásì ni o obama ni o afro ni o ẹ̀yìn ẹ̀kan bẹ́ẹ̀ sì fẹ́ fadán wọn a tún máa fadán náà ẹ kàn sí wọn lórí nọ́mbà wọn ti kọjá lójú móhùnmáwòrán yín mọ̀ pé wọ́n jẹ yín ẹ dàkún sí ta bá tún pè yín lórí ètò yìí lọ́jọ́ mi ṣé ẹ jẹ wa. Olóòtú á jẹ yín ṣùgbọ́n ẹ bá ń sọ fáwọn èèyàn ní olóòtú bẹ́ ẹ bá fẹ́ ra kílípà tọ àwọn ta kílípà lórí. Wọ́n láwọn tó ń ta gbogbo àwọn èròjà ṣerun èròjà ṣerun àti apáṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe àtàwọn kóńgò onírúurú gbogbo ẹ̀ bẹ́ẹ̀ àtàwọn páúdà tá a tún fi máa ń ṣe oge fọ́nyàn bá a bá ṣe lẹ́yìn ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu àlejò àwọn tapa nípa àwọn ọjọ́ mi àwọn òtún jẹ́ wa. Adúpẹ́lọ́ gbogbo ẹ̀yìn olólùfẹ́ ètò yìí tẹ̀ ń wò wá láti àárọ̀. Adúpẹ́tẹ́ pé ẹ̀jẹ̀ ó sún yín gbogbo owó tá ẹ̀ fi ń ra dátà tá ẹ̀ fi ń wọṣẹ́ wa lórí móhùnmáwòrán lórí YouTube káàkiri. Adúpẹ́tẹ́ pé ẹ̀ẹ́tì ẹ̀jẹ̀ ó ní yín la pé owó kan làbí ra dátà. Èmi ní sìgbà pé ọlọ́run ọba Elédùmarè yóò mọ bùsápò yín gbogbo owó tẹ̀ wá mú tẹ́ẹ̀ fi ra dátà sórí fóònù yín tàbí lórí módẹ̀m tẹ́ẹ̀ fi ń wò wá ọlọ́mọ fi ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ fi rọ́pò rẹ̀. A máa lọ lónìí àkànpadà ọjọ́ mẹ́jọ. Èmi náà ni ọmọ yín Ọláwálé Ọládèjì àmọ́ Gbàgbéọlá ọmọ Gbàdà mọ́ sí Àìbùkẹ́ Ariwọlá ara àmọ́ èmi lọ́mọ Bádìẹ̀ Fàtàlà ọmọ Olúgbàgbé ni ọmọ Bàyá ọmọ Bàtàbíta ọmọ Bàtàṣà. Àwọn kan gbajúgbajà yíyan ni kẹ máa wọ̀.